اسمع وابشري يا من تفرى الهادي وابنو الام نشرى في عز قليل مولى تموى وكراك اولى العيل يا كبر انا طيناك لكوثر ولا إله إلا الله الله أكبر الله ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ربنا تقبل منا إنك أنت السميع العليم آمين وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم آمين وودينا ووفقنا إلى الحق وإلى طريق المستقيم آمين ada ko fun olodun oba alhamdulillah e ja to pada gori faye amen e ja se ami dada amen oba to ni kabara madani de tabade iwo ba to ku olodun jo soju emi wa amen olodun jo fi wa saye lo amen todun to gbona olodun jo tun ba wa laye amen ola je plan amen ti won se yi won fi nge es islam laruge ni nta won eyan mo won tun je ku won mo olodun iru won olodun ma se je ku won po dada amen ibi to wa se so paduwa ni koko wa o bere lo ya won baba wa o fi kari gbogbo awon iya olodun barika ti won wa lori duro olodun alafia ara yin ikokan si won ma ba soro olodun an gbadu won olodun ma je ati gbadu won si ti ku olodun olodun je pasu lodo olodun olodun ku paduwa ni koko wa amen siratal mustaqim siratal ladina an'amta alayhim وَإِلَى الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا ضَالِّينَ آمين اجي اجوكو ان او ايتين تيو ما جي البركة نينو شتا واي اولون ما جي كوا فو لوري رمبه ولا نو بلو دو اولون اولون وصو اسكو فوا اولون ني اجي بيانجو نينو مي واجبين ko so pe ijo bayi e sa ma gbianju to ba je ko so fun wa ni a ko ma duro de ijo yen pe to ijo e ba de a ko mu ni bo olodun e soju kokoro e olodun eti ajele ni olodun ba jaje ngba olodun bi lodo olodun awon stars wa ti o ka alquran fun wa olodun stars wa olusun e faliyat badal mashkur bismillah والكتاب المبين إنا أنزلناه في ليلة مباركة إنا كنا موسرين فيها يفرق كل أمر حكيم أمرا من عندنا إنا كنا مرسلين رحمة من ربك إنه هو السميع العليم رب السماوات والأرض وما بينهما إن كنتم موقنين لا إله إلا هو يحيي ويميت ربكم ورب آبائكم الأولين بل هم في شك يلعبون
عليهم يوم ذات السماء بالدخان مبين يغشى الناس عذاب أليم ربنا اكشف عنا العذاب إنا مؤمنون أني لهم ذكرى وقد جاءهم رسول مبين ثم تولوا عنه وقالوا معلم مجنون إنا كشف العذاب قليلا إنكم أيدون يوم نبطش البطشة الكبرى بطشة الكبرى إنا متاكمون ولقد فتنا قبلهم قوم فرعون وجاءهم رسول كريم أن أدوا إلى عباد الله إني لكم رسول أمين صدق الله العظيم الله أكبر الله أكبر àwọn yorùbá wọn ní ọpọ òjò lóró tilẹ ti fà mú lẹnu ọdún tó lọ sísìn ọlọrun ló mọ nǹkan tó ti ṣẹlẹ ọba tí ò jẹ kí aburú ṣẹlẹ sí wa àwọn àdúpẹ fọlọrun ọba náà bí a bá wo bánà wa ẹ rí pé bàbá wa àgbàlagbà bàbá wa àjẹwà imam jẹbẹ abdullahi àjọwà láàyè yìí ni lọdún tó kọjá bákan náà mc tẹ́yẹ àjọṣe mc lọ́dún tó kọjá àfàwà akínlápá ọlọ́run ò ká dára káwọn náà sí mọ́ lẹ́nu ọdún tó lọ nínà lọ́lọ́run ti dára àfàwà isa aladabi mukhtari àwọn náà àjọ bẹ̀rẹ̀ ayé yìí ni ọlọ́run ò ká dára àwọn náà ti bọ́ síwájú ọlọ́run gbogbo àwọn bírọ́dà wa yìí wọ́n wá láwọn ní special prayer fún gbogbo wọn ọlọ́run bá wa kẹ́ wọn ọlọ́run bá wa gẹ̀ wọn bá a ṣe kú nísinmi tọ́píkì wa wọ́n wá ní tabakú tán kí ni next ṣé taba ti kú ó ti parí nánú ni ọlọ́run ní kò rí bẹ́ẹ̀ àwọn oníwàsí wa ń bọ̀ wá bá wa yànnà náà ọlọ́run àfọ̀nàpá náà fi bẹ́ẹ̀ má ṣe lè lópin fún wa ẹnu wọn bá ti ramadan kú yìí jẹ̀má allah ọlọ́run ló mẹ tí ó bá ọlọ́run ò wá dùn mí pé gbogbo yìí ò tí ì dé tán àbámọ tá a sọ lórí ẹ ọpẹ́ ńlá ni jama 10 years tí ẹ bẹ̀rẹ̀ ẹgbẹ́ ṣẹ̀bá wa ṣe bẹ́ẹ̀ ọlọ́run ọdẹ ọlọ́run. ọ̀nà fi bẹ̀ẹ́ má ṣe lè lópin fún yín ọlọ́run àrùn kẹrin ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé ọlọ́run ló mọ oyè òkà yín ọlọ́run ò má jẹ́ ẹrí ìbànújẹ́ láéláé ọlọ́run mi lọ́dọ̀ ọlọ́run. mo ọ̀dọ́ na áńkà wísìrọ̀ alẹ́bí akọ́ dàtàrọ̀ wọ́n fún àná lákàtúnkẹ̀rọ̀ fàyínàmá àlùsírìsìrọ̀ ìnàmá àlùsírìsìrọ̀ fàyínà bàrà bìtà mọ́sọ̀ wáyà rọ̀bìkà fàrìgà láhàwùlà wọ́n là kó wọ́tà ìlà bìlà yàrá àzìm àmì. àwọn yorùbá wọn ní àkọ́kọ́ rọmọdánà ìkẹ́ ìjẹ́ ló jẹ́ ọmọ tó ń jẹ́ àlìjánà ọlọ́run àlìjánà náà ọlọ́run abẹ nínú àánú ẹ má jẹ́ àṣẹ lásán àfi àsìkò yìí àfi kí bàbá wa aláàjì wa abdulrasaq
محمد الأول alaji wa lupo bakana abi olohun ma fi le isa se mo fun yin ola ran bi lodo olohun ala la ilaha illallah olohun ma je riba lu je lele ola qur'an lodo olohun bulle afwa fafu ana ri pe olohun to fun ye pupo ni ahane bos bo lodo olohun nti o tewon pupo ni olohun ki gbogbo ana ke je ki a panupo ka se ola bi oṣu na se lagbara to ewo lo ba la moju kuro eyi ti a se to to ti a wa se ta foju re na pe a se ese lele yi ti o wa ko di da da wa eyi na toro fo mo e da ko toro fo mo e na le nje won mo olodun ni yo kuro lenu yin amen die die te n fa won kunrin na je olodun ma jo pa wa lori bo atani so ti ri dadi e owo ope o ni ba se ma ki won
الله نور السماوات والأرض آمين آمين مثل نوري كمسكاتي بها مسباه المسباه الله في سجاجتي السجاجة الله كان كوكب الري ينقض في شجرته مباركة لجنته لا ذكية ولا كريهة يكاد زيتها يطير ولا لم تمسسه نار نور على النار يهد الله لنوره من يشاء ويذهب الله الأحزان للناس والله بكل شيء عليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله أكبر الذي هو مؤمر الأول وهو توزع مويا Allah. Hey, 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 one way day to Oloba Asomode amen Alajiwa Abdulrasaq Oladejo Allahu Akbar Mr. B Major Olodijo Baje Olosun eh ere an baba wa o wa pe Olorun ma fi le ise ase mo fe ni kokon wa amen Alajiwa Luqman Igidegede eh awon nuni Olodijo Baje amen Alajiwa Bobby, Olajide, Bobby, Allah ni jo baje. Amen. Hey, Allahu Akbar. Allahu Akbar. Hey, Allah ja so polopo de laye. Amen. Ah, ni bele ja jimo. Allah lo Quran lo do lo. Amen. Alaji wa muridado Muhammad. Ni da baba wa nani wa no ko wa. Allah ni je baba ni je laye. Amen. Allah no bi lo do lo. Sallallahu. Awa ti ni gogo do do. Allah. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Mondor Mojuni Lassa, Alo, Masharo Abe, Amen, Ola Nobilo Dolo, Alala Hilala, Ola Korea, Alala Hilala, Amen, we know it to a lady Toku, Unoni, one of the fishes, Abdullah, Ati Babawa, Aladiwa, Mukhtari, Isa, Al Adabi, Oh, Lomasa. Eh, awon baba wa ti won ba wa se nini? Ono ni Alhaji wa baba wa Allahu Akbar. Sera ba ti bila ra le so pa Allahu Akbar. Allahu Akbar. Innal mauta kathirun munadiku. Qul innal mauta alladhi Amina. La ilaha illallah. Amin. Gwon kan mo mo sharafa. Ni a papo. Ba so de se to ko ta bula de ba won. Amin. La ilaha illallah. Subhanallah wa la ilaha illallah. والملائكة وأول العلم قائما بالقسط لا إله إلا هو رأسي سنة فعنا معناه لا إله إلا الله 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 محمد رسول الله صلى الله عليه وسلم الله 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 Allah وَسَأَقُولُ يُسَمَّوَاتِ وَالْأَرْضُ وَلَا يَهُودُ يَفْسُوهُمَا وَهُوَ الْعَلِيُّ الْعَظِيمُ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ اللَّهُ الصَّمَدُ
لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. تحيات الله تحيات لله طيبات صلوات الله السلام عليك ايها النبي ورحمه الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. تحيات الله Ma fa bu se lai lai. Amen. Ala na ye adepo e awon yo ba won loju alejo.
Bakana, on ki awon alifa wa ki won soro la wa olo mata o mo ka la ni se du ma ki baba wa la ta ri pe an reti baba wo ni wa si bismillah wa atibarihi wa sallim ogbe ni to una ba ma pa nabi to si pe ohun jo nbe ndi alqiyama sallallahu alaihi wasallam to si ja si pe bolo n ba pe ogbo jo anabi iwo na ma be ninu won to lo won ka da ra ko ba wa wi asalatu ala koko ele keji ta fe wi na ma jo fo won na ru ele kan ja ni allahumma salli ala sayyidina muhammadin wa ala alihi wa ashabihi wa atibaihi wa sallim alaykum jani amina asalatu ala kokota shefan nabi muhammad sallallahu alaihi wasallam afiki oba to da nabi oba to ni anabi sallallahu alaihi wasallam oba to la anabi to se anabi ne ke fun gugu aye allah ale ke jita winina ani olorun fi se sababi ori ire wa sallallahu alaihi wasallam ani to se wala to ye ka wa mo ba to sori ibuma allah ola nanda da anabi wa muhammad sallallahu alaihi wasallam ala mashaba mulada riba nabi sallu alayhi wa rafa'u aswatakum ibi wana baba baba kan sa polo mashaba sallu alayhi wa rafa'u aswatakum babu ni wa simbo ya ghafiri lakum min yawmikum qabla al-ghad baba ya se bo ala se ko fun yan eyin elo nlo ku lo ko le kan ojo mi o wa ku mo rahman o ejo ni ni ejo ni to o wa pe o kan ta se baba wa fagba rahimahullahu rahmatan wasi'a baba la ti agba rahimahullahu rahmatan wasi'a atawon to bi won iba rahimahumullah ati gbogbo awon ti won la pare nu aye won tawa na fi le ma be lomo leyin won asalatu ka to kuta sifa nabi sallallahu alaihi wasallam la data ba gini be ala mashaba wa mu ba won amin ajani allahumma salli ala sayyidina muhammadin wa ala alihi wa ashabihi wa sallim ira pojani amin leyin pa ki olorun aki anabi sallallahu alaihi wasallam asito wa fun gbogbo awon eni ile ti won ti lo aki gbogbo awon afa wa ni kale aki wa oba ti o fi yin so fi si e ka kan ko olorun la ya debi ko ma le bi salamun ala al-ilmi salamu ala at-taqwa salamu ala al-islam ibada muawwidin salamu ala al-islam
الله أكبر الله أكبر أوكي أوكي وأنا بعاني الله أكبر كبير الله أكبر كبير إبى تجازي بكوسين توتو بيتوالو أونا لابي فيكي بابا وعبد الله بابا ونيو أسياب بابا الله والكريم تجازي بيه فنعالو ولو في موسى في ستو في موسى بني أبى توتي بيلي يلو سلام على العلم سلام على التقى انا ما تون بني ساغامو ما تون تدي بلوني لا اله الا الله انا في اغاني اللهم صل في اغاني امين انا باكي على محمد صلى الله عليه وسلم امين اراكو ابي وني كاتاني سجادو الو الو أبا توتوني أولا دوي بابا دودو تنبو إلو أمو توني سنبي أولا ما جاوى نوى آمين يا الله أولا البكي أنبو أما صلى الله عليه وسلم وفومي سيجو بيجي كين في سادوا تو دا كنتوري ألو وانا داني أمبتوا أنيا توا وانا أتي وانا أباك بابي أولو وغي أكو جا أكو لو مصيفو ti wona si gba pe ijoko ta wa yi iwo no mu bi gbadura po nbe iwo na da ko daniya agolohun la wa gbo oni a daniya bi yan ba wa gbo ro olohun afi ki yan tun lori ri se lo le iba iwo na daniya tori olohun allah afi ti baba wo ni wa si ti won wole afi be lohun to ja si pe lati gba ramadan ati bere na ti wose eh wona daniya aja bi lafisi ani amallahu kullu in'amin law anzalna una la fi belo to olohun wala pe bukata o tan o to bi dede ki qur'an mo bi e allah wona ti wona ba gba pe isoro re oko ja olohun wona ma ba wa faniya si baba ti wan wi dede mo daniya bismillah أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون وسينتي كو اغباكو باغبالي نجو تي باتي يوله يوكو كان يوتي ني يما لا انزلنا هذا القران على جبل اللهم يوني له يوكو كان ما ولوجو على جبل رايتهم خاشعا متصدعا من خشيه الله امين وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المؤمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم انا بقول لك امين امين يا سي امين امين يا سي امين امين يا الله انا بني باوا سامي
ma sami ni Allah olo je ye to si wona wa se sala adua ti wona se bi olohun je ki gba adua ni o ba mi dele Allah akbar je ki adua mi olohun je o gba e to ba gba ta ma mi gba mi le ko mi gba la o je o gba o ba gba ta ma mi gba mi le ko adua mi olohun je o gba to ba gba ta Mami kwa mi le kun adura wa Olorun je o gba ko ba ba ko wa le ni ka si ta re le ke na amen amen ya allah adupe fa won sase wa Olorun ma se le la so mo fun yin amen awon baraka won ki baba gati awon baba wa ti won se adura lowo owo na ni awon na ba nwi enu wa na lati gbo insha allah gbo ni kayat ati awon aniwa wi kayat to da si pe eyan bi je afa lo ni se be baba ni o ma lo lori to mi la bi fun awon lori express awon na nikan nikan yo se wa si yo ti la wa yo bi sadua olohun alafia olohun da pa jori fi afia amina gaga bi o ti baba wa laje agba to fi le wa lenu won ni ma qara alam wa alam lam tusibu alam won ni en to ba fi de ka alam tara qaifa ati alam nashira gbogbo kan ti je banuje ati ifoya ati ijaya ati aini inu mi aini ati niri okan mi won lo won se kapo fun won olorun wa wala pe an gbadu yi faari ni faari le je fun gbogbo wa la to kede le fun Nigeria fun ilu Eko fun ilu Ilorin fun ilu Apoto oro da faari ni olorun ma je wala amina baba ni ka ma kanju a si nu bi bayi wọ́n ní ká má kanjú ẹ̀dákùtò ìtọ́ ọlọ́run a kí àwọn alága wa ní obìnrin àti kí wọ́n díẹ̀ ṣùgbọ́n tá a bá pè wọ́n a kí àwọn alága wa obìnrin ní ìtọ́já sí wípé àwọn náà wọ́n gbọ́ pípé wa wọ́n lè jẹ́ wa ọlọ́ba wa pẹ̀lú wọn a kí alájà wa sherifat kamal muhammadu awal ọlọ́ba wa pẹ̀lú yìí àwọn àbó máa padà ṣàdúrà fún ilẹ̀kùnrin àdúrà ní oṣù gbà a fi kíkì wọn náà kí àwọn alájà wa bàṣírà tó lùsàn ọlọ́ba wa pẹ̀lú yìí a wá kí bàbá wa kówó pé àwọn bàbá lọ́ní ka kíyìn àwọn òtó kíyìn kíkì tá a wá kíyìn náà a wá kí gbogbo ìjọba pé asalaamu alaykum warahmatullahi wabarakatuh. Ẹ jẹ́ àwọn dáadáa. Warahmatullahi wabarakatuh. Ṣé bá ti dáhùn? Ní pẹ́lá yìí fún bàbá o. Ẹni salamu alaykum warahmatullahi wabarakatuh. Waaleykum salam warahmatullahi wabarakatuh. Nísìnyí, yóò bá wa kí kẹlẹ̀ bàbá síwájú kí Adúlá máa dùn padà fún wa fàdà. Tani kì í tọ̀ kí sinmi náà fàdà fàdà. Kàwúdà. Alhamdulilayi rabbila alamin. Ojúṣe gbogbo wa ni ká lọ mọ wígbọ́lọ̀ ní orí ewu. Alhamdulilayi rabbila alamin. Alhamdulilayi rabbila alamin. Alhamdulilayi rabbila alamin. Alhamdulilayi rabbila alamin. Ar-Rahmanir-Rahim. Ar-Rahmanir-Rahim. Maliki yawmiddin. Maliki yawmiddin. اللهم صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم وعلى آله وأصحابه وسلم آمين آمين الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين Adúpẹ́ kọlọ́dọ̀ ọ̀yọ́ lọ. Adúpẹ́ kọlọ́dọ̀ ọ̀yọ́ lọ. Àyẹ̀wò ọlọ. Àyẹ̀wò ọlọ. Olúwa wa. Olúwa wa. Ọlọ́hun wa. Ọlọ́hun wa. Olùṣèjẹsìmú wa. Olùṣèjẹsìmú wa. Ọba Adẹ́dá. Ọba Adẹ́dá. Ọba Ṣèyí tó wù lórí ẹ̀dá ẹ̀. Ọba Ṣèyí tó wù lórí ẹ̀dá ẹ̀. Àforíjì rẹ̀ Ọlọ́run àfibẹ̀wọ̀ Ọlọ́run. Àánú wọ Ọlọ́run àfibẹ̀. Àánú wọ Ọlọ́run àfibẹ̀wọ̀ Ọlọ́run. Ìyọ́nú wọ Ọlọ́run àfibẹ̀wọ̀ Ọlọ́run. Ìyọ́nú wọ Ọlọ́run àfibẹ̀wọ̀ Ọlọ́run. Oríire ànábì wa Muhammad. Oríire ànábì wa Muhammad. Àtúnfibẹ̀. Àtúnfibẹ̀. Gbogbo àwa ìjọ Mùsùlùmí jákèjádò àgbáláyé oríire wa Ọlọ́run ọjọ́ dorí ikú. Oríire wa Ọlọ́run ọjọ́ dorí ikú.
gbogbo ẹni ó bá mọ̀ pé olóore lò ní kó ṣe amín. Àmọ̀dúnú wa ọlọ́mọdé ó fọ́. Àmọ̀dúnú wa ọlọ́mọdé ó fọ́. Omi ìbànújẹ́ ọlọ́mọdé ó bọ́ sínú àmọ̀dúnú wa. Omi ìbànújẹ́ ọlọ́mọdé ó bọ́ dẹ̀. Gbogbo èyíkéyìí tó ti dára nínú àlámọ̀rí kó wá wá ọlọ́ndàkùnmọ́dé ó bàjẹ́. Èyí tí ò tí ì dára ọlọ́ndé ó dá. Inú ìtú sẹ̀ fẹ́ máa dá ọlọ́ndé ó tètè dá. Èyí tó fẹ́ bàjẹ́ ń bẹ́ Ọlọ́run á fi àforíjì àtàánú rẹ̀ bẹ̀rẹ̀ dàkùnmọ́dé ó bàjẹ́ mọ́. Èyíkéyìí tó sì ti bàjẹ́ dàkọ̀lọ́ba wa tún ṣe. Bí gbogbo ẹ lọ, àwa gangan kan àwa mùsùlùmí ọlọ́dà kò tún wá sí. Ọlọ́dà haúlà. Wàlẹ́ àpò wọ́ta ilà bẹ̀lẹ́ ìlànà àdé. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أكي بو بو أيين يعني هو نكالي أكي بو بو أيين يعني هو نكالي ó sẹ̀ látọ̀dọ̀ àlùfáà wa Abubakar Uthman Sahibul Bayan Sahibul Anwar akíkalẹ̀ yín ọlọ́mọ sàlékún àwọn àdìdò gbogbo ẹ̀yin àlùfáà wa látòkè délẹ̀ akíkalẹ̀ yín akí alhaji wa Muhammadu Sa'id tó jẹ́ khalifa alhaji wa Mukhtar alọmọka ọlọmọsẹ ní kẹmẹ ìlú ogun pẹlú alubarika pẹlú ìtọsọnà ọlọmọdé ọmọ abẹrẹ ẹdùn ọmọ wọn ọlọmọdé ẹdùn ọmọ muhammad akíkalẹ gbogbo ẹyà fà dàpọ fàdé ní ọmọbìnrin orúkọ yín tí ò lọdọ mi ni o lágbára ọlọrun ayé àtàyè kó wá ọlọmọdé ó bàjẹ́ wọn ọlọmọdé a máa rú rere bára wọn sí ọlọmọdé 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 akí alhaji wa Suleiman láta húhùhù ọlọ́mọ sàlékún àlàáfíà yóò sì máa sàlékún àlùbáríkà àwọ̀ á lò ní gígùn àti dídùn yóò sì pọ̀ yóò pẹ́ ọlọ́mọ sì wájú àsọ̀rí ọlọ́gbọ̀ ara ni ṣáájú a ṣe àsálàtù kọ̀ọ̀kan fatia kan ayatul kursi yìí kan bisimilahi márùn pẹ̀lú pẹ̀lú huwa lọ́ọ̀hún rẹ̀ kúlẹ̀ àwùjọ méjèèjì a ṣe é àwọn ẹni wa tí wọ́n ti lọ alhaji wa sheikh Mukhtar Isa al-Adabi a lọ maka ara wa ni ó sì ti sílé tọ ọlọ́run lọ ó sì jẹ́ ẹni tí ó kó ipa gbúdúgbúdú méje yàyà mẹ́fà fún àwa ìjọ yìí the success crew tó ọlọ́run tó pè sọ́dọ̀ bákan náà ni alhaji wa sheikh imam jebe abdullah àwọn méjèèjì yìí àwọn náà ni àsálàtù tá a ṣe ní ìsìn kájọ papọ̀ sí. Allahumma salli ala sayyidina muhammadin wa ala alihi wa ashabihi wa sallim Allahumma salli ala sayyidina muhammadin wa ala alihi wa ashabihi wa sallim Allahumma salli ala sayyidina muhammadin وعلى آله وأصحابه وسلم الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آية الكرسي بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم
إنا أنزلناه. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. ألهاكم التكاثر. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألون يومئذ عن النعيم. بسم الله والمعه قل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. بكوزتا جوسي لا دابي أوريبي البركار أفرجني أتيك أتيك تيم بيمبي أتي ماليري أمامي يجي تادر كوي ولا مسافة سنو سوا سيري ولا مسافة ديمو ولا فريجي ما ولا كم سالجنا ديمو كيو كل عون بيجي تاو أكيد وبتشوف في ساي نيجو نيجو ما ندوكا نلكو نلوي ولا نك ما جوبا ديمو وكبيري ولا نو كله بسم الله. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. آمين. وبعوانا تي أواسيسنا الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Bugbeyin ya wa latoke dele akikaleyin akikaleyin gbogbo awon omo tolorun ba se fun kuluku kaluku yin olorun si won glass ba nile o ala qur'an nasi aki alhaji wa idris muhammadul awwal indigo abi indigo اللهم صل على محمد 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 اللهم صل على لا حول ولا قوة إلا بالله العلي العظيم. إنا أعطينا. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. هو وعد ما يتباس كتيري وانتوا لك صور للوري وانا لبقوتو وانا لكامودية لنم توقان lẹ́yìn bẹ̀tà bá kú wọn ká sọ bí ẹ̀ kámódé ẹnu tọ́kàn lẹ́yìn bẹ̀tà bá kú ìbá tọ́lọ̀ bá ní kí ààyè ó gbà wá wọn ní kí ká sọ ń bẹ̀ tó àdáná sì wọ àgbà tí ẹ máa retí pé kí ẹgbọ́n rẹ̀ ara níṣẹ́ nílọrin ìdí nìyẹn tí òfin bá wá náà
bi abati dide lo al qiyama abati dide lo bi al qiyama ta tin naru baba mi ni oma mi ni Ẹgbọ́n mi ni. Àbúrò mi ni. Ìbátan tá a máa wí pé ọ̀rẹ́ bàbá mi ni. Ọ̀rẹ́ bàbá mi alájọbí wa ni. Ó pẹ́. Ó bù ṣe. Kò sí pé bàbá mi ni mọ́. Kò sí pé bàbá mi ni mọ́. Màmá mi ni. Ó parí. Àfibábà tún sá fúnra wa lókù. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله نفع إذا نفخ في الصور فلا أنصاب بينهم يومئذ ولا يتساءلون فإذا نفخ في الصور فلا أنصاب بينهم يومئذ ولا يتساءلون فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون الله ni baba ti fa fere pe gbogbo eyin egun to ti ju gbogbo eyin agbara to ti di yepe ejide te ejide ni ohun asota asisin Afi sunna tanabi wa Muhammad. Ilone ka fi aso pa siri ara wa. Ka fi gbera wa si koto. Amo ba ba dide ko ni saso ma. Fa idha nu fi khafi suri. Fala ansaba bainahum. يومئذ ولا يتساءلون فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون بابا دي دلوقتي كنا gogo wa duo Aja be kana sombo. Gbogbo ki kana ta ti ge ngogo gba ta wa laye gbogbo e lo ma pe faida nu fi khafi suri fala ansa babai gbogbo la hehu ma ndi wa la yatasalu Fala ansaba bainahum yawma idhin wala yatasalu Àwọn tí wọ́n kọlà nínú wa. Ẹni ó fa kẹ́kẹ́. Ẹni ó bugbélé. Ẹni ó bàbàjà. Àwọn enigbẹ́rẹ́. Gbogbo àwọn awọ tá a họ. Gbogbo awọ tá a họ ni. Àwọn ẹran tá a bùdànù. Gbogbo ẹni ó sọ di. Fa idha nu fi khafi suri. Fala ansaba bainahum yawma idhin wala yatasaalun.
أسألون فلا أسألت بينهم يومئذ ولا يتساءلون. إسات كالوكو باسي لبالي. إسات كالوكو باسي لبالي. أولا بروري. أولا بروري. أولي بابالي. أولي بابالي. أولو ماري. أولو ماري. أولو ري. أولو ري. أولا لبوري. بابا مني أوسي ما. بابا مني أوسي دابا. الله نفعل أنسى بابينا هم بوكو تيجي باتا أو تيبي. بوكو تيجي باتا أو تيبي. ولا يتاسى أنو بيني كاكاو نيبيريا. فإذا نفخ في الصور فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون. أو أوان بتاعدوني أوان بتاعدوني لنتين وشون لنتين وشون أما وشون أما وشون لأنه إذا هم قيام ينظرون فإذا هم قيام ينظرون فإذا هم قيام ينظرون إذا أنتم وشون لوني نارو ibe lo goji odun baba Oro yima mu lerun han han ta nko lo mo sanu wo oro yima mo po eyan ma e wole orun mu lasiko yan ni orun wa loke sama kesa orun wa loke sama ke balasko nan embe labe sama keje embe labe sama keje o wa ta si sama kefa di ikarun di eh o di gaga re sama mefa di gaga re jabal qaf tafiya yepo ona tun di jabal salji okeyin ni tafiya yepo ona tun di nigba yan la won so pe e wole eyan omo imu Allahu akbar e gbe to bi Allahu akbar to ba di jona bo bo ta wa wi won o ti ka Olorun o wa so orun kale yo wa wa ni meli kan siwa orun gangan ni tenti ti gogo wa o wa ni abere Olorun wa so pe iwo orun nigba to nti mu ona ra tan muri nisin wa nara tan mo fe gbesa mo fe gbesa nara tan o fa idha nufikha fi suri فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون sọkalẹ fún anabi wa muhammad nígbà tá nabi sokun dáadáa tán ẹdákan yìí ya wa ẹ kíyè sọrọ yìí ẹ kíyè sí ó wá ní fatima ọmọ mi múra ṣíṣẹ rẹ o bàbá déwájú ọlọrun mọ fọkàn sípò ní bàbá kan o Lọ́pọ̀ kàzíbọ́ ní bàbá kan bàbá jẹ́wájú ọlọ́wọ́.
نفخ في الصور فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون نبي تواجوس لدوك اليوم تباوى نلوم لدوك اليوم تباوى نلوم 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 kalugun wa gun yeke kalugun wa gun yeke nibi ese kalugun ba se ma debo wi pe ogun awon ti won ma kaga kaga awon to se bi olohun oba nikan lo fo won ma nibi ese ogun ti won yo mu won de koko ese ogun ti won koko ese ni o mu won de awon ti won ma kaga kaga koko ese to wa mu won de ni na orun to tan ni yo ma wa je ko ma ho ni igba ti an se omi gbona so Olorun fa idha nufikha fis-suri fala ansaba bainahum yawma idhin wa la yatasalu odu be lo fala بينهم يومئذ ولا يتساءلون اوجي ادون تا وان وي سيتايي او اسوجي ادون تايي يي اوجي ادون تورون لانسو دانيكي اما لانسو gbogbo yin te nwo mi emi ateyin eh ojo ori wa nigba ta wa daye awa o ba igba ti ojo pe a baba tojo pe oju akunde la baba a bojo la ba awon ojo samu to narata o ti koja ki won to bi baba nla ti wa olorun o to ibi ta wa na ibi ojo ta wa na si pa ile ta wa na ba ile ta wa le bayi eyin agbalagba nigba te yin wa ni kekeke ben ba ngba we ramadan bayi e wo bile ti ma pe ko to suto abe ri eyin ya e ranti ben ba ngba we ni do nte wa ni kekeke e wo bile ti ma pe ko to suto ati ka odo ko odo mo diku ni ko ni pe mo ta le ya mo Allahu akbar odo lati bojo abe za se ye tin ben de odo ti sagbako odo lati sagbako ko ni pe mo ola aye o si ni pe mo ipo aye ko ni pe mo yo mo diku ni ta le ya mo fun pe to fun pe se pe nigba ti eyin won te wa kekeke eyin ya wa nigba te wa kekeke ola ti egbon mo se lori aburo bi baba ba lohun o se ru e lori omo lohun yo kan bu yo kan bu ko mo ba ti mo ni fa idha nufikha fis-suri ko mo diku ni fala ansaba bainahum yawma idhin wa la yatasaluna awon ogbodo ni fala ansaba bainahum yawma idhin wa la yatasalu annabi wa muhammad annabi wa muhammad wala alqiyamata an la taqumu sa'atu alqiyamata an ikoni dide o eh o di gbati odun kan ara aye nba ndabi osu kan ti o su kan ara aye nwa ndabi ose kan osu kan wa ndabi ose kan ose kan wa ndabi ojo kan ose kan ndabi ojo ojo kan wa ndabi wakati kan toto nigba na le akamu yeso do ni yo ma diku ni yo ma diku yo ma wale eyi ti mo so pa wa lori inaro inaro tojo alkiyama ojo to narata yan yan yo
يوم القيامة أدوك أدي دي إيه أدوك أبانا رو 50,000 جيه تايي أنا رو أدوك دكتور الله في يوم كان مقداره 50,000 سنة في يوم كان مقداره 50,000 سنة في يوم كان مقداره 50,000 سنة 50,000 years تراي ọjọ́ kan ní ọjọ́ àlìkìyá ọjọ́ kan ní ọjọ́ àlìkìyá mọ̀ ǹjọ́ ta bá nà ro 350,000 years ta yé a lo ọ̀sẹ̀ kan lórí ìnàró ǹjọ́ tí nà ro wá bá pé 1.4 million tara yé a ti nà ro lóṣù kan Allahu Akbar ẹwà ń wò á wà á nà ro ojì ọdún bẹ́ẹ̀ ọjọ́ èèyàn ó jìyà ẹni tí ń bá ń bẹ nínú ìjìyà 24 hours tayé ó fi 24 hours ọjọ́ kan tayé ó fi jẹ ìyà wọ́n sì bí léèrè wípé ó tiẹ̀ tó gbàgbó tó ń ti ń jìyà yìí yóò pé òun ti wà nínú ìyà yìí nísìnyí bá kú kéré ó ti di 50,000 years Allahu Akbar ìyà téèyàn jẹ ní 24 hours tayé tó wá tọ́wá bí tó ní wọ́n mọ̀ ti di ẹgbẹ̀rún pọ́nà àádọ́ta ọdún tó ti ń jẹ́ àwọn tó ti wọ́n bẹ́ẹ̀ èmi wá tú bọ́lọ̀ ti gbé kalẹ̀ wípé bó ti wí gan-an kánà àwọn tí a tú wípé ìyá 24 hours èyàn yé àwọn arí wíkọ́ ìpè láàá ìlàlọ́ muhammadu rasulullah sallallahu alayhi wa sallam ní tí wọ́n wíkọ́ ìyẹn nígbò tí jódodo ní wọ́n mọ̀ wá rí kìtìrẹ̀ lórí ìyàwó Allahu Akbar wọ́n rí kìtìrẹ̀ lórí ìyàwó iná ni wọ́n mọ̀ wí fá bó òyí ti mú tó bó ṣe ṣe yanyanyan tó náà ni wọ́n mọ̀ wí nǹkan wí káyàn náà ni wọ́n mọ̀ wí kò wá wí pé kó mi yóò mọ̀ gbóná gẹ́gẹ́ mọ́ wọn wò nítorí wúwúwú bá bà bá ẹ̀ṣẹ́ tí wọ́n wọ́n ì tí ì dé àyè tá a ti forí lè wọ́n a ń kọjá lọ léyìí àti ìdébi tá ń lọ èyí tó bá jẹ́ ìyà ń bẹ̀ ìyà orí rìn ìyà orí rìn léyìí o bàbá wa nàró náà àwọn mùsùlùmí àwọn ọ̀dọ́ kan wá ń bẹ nínú wa táwọn ó bá dìde orí wọn wà lórí kẹ́tẹ́kẹ́tẹ́ eriwo dorí kẹ́tẹ́kẹ́tẹ́ nínú àwọn mùsùlùmí àwọn míì tún wá ń bẹ tó ṣe pé gbogbo ara wọn kẹ́tẹ́kẹ́tẹ́ ni ó nà rú àwọn àwo ni wọ́n dìde torí wọ́n wà á dàbí orí kẹ́tẹ́kẹ́tẹ́ àwọn èèyàn tó ṣe pé ń gbà ń bá ń kírun jàmọ́ wọ́n máa forí kalẹ̀ ṣe déédéé lè má mú wọn Allahu Akbar dédé ìgbà tí wọ́n mú bá forí kalẹ̀
lọ́nà ti oríkalẹ̀ wọn ò ní jẹ́ kí màá mọ̀ fún oríkalẹ̀ ṣáájú àwọn kì í wá pọ̀ àwọn orí wọn nìkan yóò di orí kẹ́tẹ́kẹ́tẹ́ àmọ́ àwọn tó bá ṣe pé gbogbo ògbà ní wọ́n á foríkalẹ̀ kú ìmọ̀ọ́mù àbí kí wọ́n foríkalẹ̀ ṣe déédéé ìmọ̀ọ́mù tó jẹ́ pé gbogbo ògbà làwọn máa ṣe bẹ́ẹ̀ gbogbo ara wọn kẹ́tẹ́kẹ́tẹ́ ní òkè Fa-ida nu fi kọ fi ẹmọ ṣe sùúrù ẹmọ rúkú kulì mọ fàlà ẹmọ sọrọ bẹẹ mọ ẹmọ gba ìmọ̀ọ́mù yìí ṣe bí jẹ wàlà yàtà sá àlọ ẹyin ọdọ fàlà àlọsà bàbá iná hó yàwó má ìdẹ ọhún. Wàlá yàtà sá àlọ. Ẹyin ọ̀dọ́ ẹ ti mọ̀ wípé ibi tí mọ́sálásí àgbàlagbà ni ìmọ̀ọ́mù. Ìmọ̀ọ́mù ni oníṣẹ̀mí Aláwọ̀lùmọ́ ní Hamida. Ẹ ṣiṣẹ́ rọ́gbà náà wà lẹ́ka ìhámù. Orí ìnà ló ní ó ti ṣe Aláhu Akíbá Kúyẹ̀sẹ̀ wá ń lọ lẹ̀. Ẹ̀yẹ ti fi oríkalẹ̀ bú. Ńgbà ẹ ti mọ̀ parúgbó ni. Ìmọ̀ọ́mù yín ẹ̀sìn sùúrù. Ẹ̀sìn sùúrù ni o. Ó fi rápálà. Kí rápálà. Kí rápálà. Kẹ́ ẹ má forí kalẹ̀ kú. Ara àwọn àṣìṣe ló tó já sí wípé yóò sọ ẹlòmíì dúró míì nígbà kí á mọ̀ tá a bá wà. Fa-ida nu fi kọ fi sùúrì. Orí ìnáwó ìlà wa wà. Fàlà àǹsà bàbá iná hún yàwó má ìdí hún wà láyàtà sá àlọ́. Ìnáwó tó gún. Fàlà àǹsà bàbá iná hún yàwó má ìdí hún. Wàlá yàtà sá àlọ́. Àwọn tí a wá dìde ní dìde kẹ́tẹ́kẹ́tẹ́ yìí tí mọ́ ni wọ́n bá dáa ẹ́ tí Ramadana wọ́n dá ìbẹ̀rù ọlọ́run bá ń ṣe ń bẹ pẹ̀lú wọn ẹnu carelessness àìkàsí ẹ́ ló sọ wọ́n di nǹkan míì. Kò wá rí bí wọ́n má padà wà lè dáná wà má dojú tì wọ́n gbà bá kìdì. Tó yìí tó bá sì wá já sí wípé àfi kó sá wọ̀nà kó sáàfù pọ́nísímẹ́ǹtì kan nínú náná títí tínú ọlọ́run rè dùn wípé mo gbẹ̀sán lára rẹ̀. Yóò padà jáde o. Ìlégbére sílẹ̀. Àmọ́ báyọ̀ òwò kò rí ọlọ́mọdé àwọn tọ́nà ọlọ́run. Amina. Gbogbo jẹ ọdún bá wá pé bá wa lórí ìnáwó. Gbogbo jẹ ọdún bá pé bá lórí ìnáwó. A ṣẹ̀ṣẹ̀ wá rán fìtí náà ní ìsára yé. Ọlọ́run. Ọlọ́run yìí sálù àléékù máa ń ṣòwà ọ̀hún mi nà. Yorùn sálù àléékù máa ń ṣòwà ọ̀hún mi nà. Wánú ha sùn fàlà tẹ̀ sí rọ́ọ̀nì. Wánú ha sùn. Wánú ha sùn fàlà tẹ̀ sí rọ́ọ̀nì. Gbogbo jẹ ọdún bá wá pé bá wọn lórí ìnáró. Ìnáró wa ti pé nù. Ìnáró wa ti pé nù ni. Ìnáró tó gùn yá náà ní fún jẹ́ yóò mú lùkì yá mọ́tì. Ọjọ́ ìnáró ti gbogbo ẹ̀dá ò tí ìnáró owó ẹ̀ rí. Ọjọ́ dìde. Ọjọ́ dìde. Ọjọ́ dúró. Ọjọ́ dúró. Gbogbo jù ọdún bá wá pé o bá ṣe wípé agbègbè ibi tá a kọjú sí yìí ń bá ní gbangba ibi tó lọ́run ó ti ṣèdájọ́ fún wa. A dìde lórí ilẹ̀ tí wọ́n ṣe wá sí ni. Àìtí débi tá ń lọ gangan. Àti débi tá ń lọ gangan. Tí bá ṣe ń pé ní ọ̀nà àbèbè wájú wa tá a kọjú sí ìbá ni lọ́nà bí tá a ti ṣèdájọ́ tá a ti gbàdájọ́ ẹgbẹ́ ọ̀tún wa ẹ̀yìn wa òsì wa
Olorun o kan ran ina alawe bulabula. Allah. Awon lati to ma yo la ina ni ogogogo agbegbe yo wa fi ona be unle ero kan so so na Olorun o wa so si okan gogogo wa. Ki le ro na pe eh Igbo ta ti gbo atorun to mu lati jo ejo ila se bi nu lagba ko yi tin bo yi emi o ni gbo kaluko ba hore Allah ere iye igba ta wa fi sare odun ti se Olorun o so annabi sallallahu alaihi wasallam asama sayri lo asama sayri lo o ni awon tani o bi o le yan tani o bi tani o bi de da ti ese kalu gbogbo gba ta ti gbo ni ogodi odun yan ese wa o si ko ni bi jijise wa a ri bi si ese akanaro ni egbe ta pa fe gbese si eyan bembe o si ta pa fe gbe si eyan waju wa eyan eyin eyan a ri bi kan to gba wa koja jijise wa Allah واحدة بره الله انبا بايد اذا هم بالساهره قالوا كوكا بوسي بانبا ساهره لو دي مي اولون الله اكبر لا با جاسي به اوجو دي ان لو با غوغو ان تولو با دا يان يان باتا غوغو تولو دا دي ري لو با اوجو دي تو با الله غوغو يا وين اوجو دي اولون ني Allah mo dide alkiyam to baba wa debe lati ma wa reti kilokan kilokan ama bi mo wa fe lo famon fa ku lati ma wa azinu fa ula ikahumul muflihu famon fa ku lati ma wa azinu فأولئك هم المفلحون فمن ثقلت موازينه فأولئك هم المفلحون إذن ما أنا لكم ولكم من أمبنك الله enkezi ye da lo wetito bi fọlọ Allahu akbar awa fi debi osun gbo bi ta ti na ro ko si pa nabi to ka ko won bebe Allah nigba ta n ba dun se siro pa nabi ko ko pe lata se bebe ni bi osun na nabi ti fe si ko sallallahu alaihi wasallam scale ti won gbe kale ni do na igbebe yin na ti ma gbe scale awon kilo yin tokun wa lotun tokun wa ni osi ise re ni won mo ko sotun ise ebu won mo ko sosi bi ise re ba te won ni lo to nba to ba gbe scale lo si sale yo gbe se bu si oke agbe ko eh eh en ti je ba ja si ba un lo ni fa ula e ka homo le mo fle pro awon ti won sa si yori ni Allah awon ma je no o ti wa sa se yori un ti se ti eh nigba na
yo mo wa donu wi pe ewu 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 lasiko ti wa donu ya ni awon olutegbe wa pepe pe lagbajo ma lagbaja tin lo osun re ti tun keke kaisere to gbogbo eyin to je ngbese se ko ma lo to je ngbese si ko ma lo se yo te ojo soro yi o egbe to bi solo Allahu akbar la ni yi eni kan o ma fokan si pe ni ola lo ni waju olohun Allah afika ma benu jaya afika ma benu jaya paya nibe lawon kan ti wa pe to gbese ta n wi yo o le ma je towo o le ma je towo o je mi lowo o je mi gbese ni jo bayi nigba bayi nbi ore ni bayi o paro mo mi o paro mo mi mo wa pe to iro to wa pa mo so fi gun loni abo gbesan o gbesan ah oluwa mi temi na ba mi mo raye ati gbe nkan ni kokoro mi leni nibi ise re to se tele to ti kun o wa yo dede iro to ka iro ninu daada re mo gbe si bi daada tele ti o paro ma njo si tawon yi ba wa wi ti won tan yan yan awon ti eni ni o so alaye eru so n to mo o so tan gbogbo awon ti eni yi se won so won gbe satan ise re wa tan ise re wa buse o buse bu o buse bu le ise elomi ni se re to se yan yan patapata o se alabaru ni yo gberu fe ni o le jo alke ya Allahu akbar dire ti eni keni ninu wo fu gbogbo ru pe eni ola ni mi eh Allah lo mbe ni ti ola gbogbo baba ti kan le se activities wa ni islam to a gbogbo fo kan ba le si pe eni ola ni mi kódà béèyàn bá tó fọ ọkàn balẹ̀ pé ní ọ̀là ló ibi tó bára rẹ̀ lọ́wọ́ ìkẹyàmọ́ ọlọ́run ó dojú jì ọlọ́ ọkàn rẹ̀ sì balẹ̀ pé ní ọ̀là ló àwọn ó wá ọ̀tẹ́ dáadáa rẹ̀ tán níbi ọ̀rọ̀ ọlọ́rọ̀ ó wá di wípé kò wá rí dáadáa tí ó fi san gbèsè mọ́ àwọn míì wá dé wọ́n sẹ̀sẹ̀ máa wá bu àìdá tí wọ́n àìdá àtàwọn ẹlòmíì tó jẹ́ nígbèsè wọ́n máa wá bu àìdá wọn sínú àìdá tí tí ẹ̀ ẹni wọ́n ló tún kú wọ́n ló ti tán ọlọ́wọ́n sẹ̀sẹ̀ wá yọ pé tọ̀ èyí tó gbé mi ọlọ́wọ́n bá wá tó wà yìí o àyọ̀ká máa bọ̀ nígbà mi ò tó lọ ìjọ báyìí níbi báyìí ọyọ lọ́ọ̀kọ́ rahimi wá fi ẹsẹ̀ kẹ́ni kéjì ó ní ká olórí burúkú èsì náà ní lọ ó ní lọ ìgbà ní lọ kò ní ń bọ̀ ìgbà ní ó ti ẹ̀ kọjá ká máa pèlé ní ìsìn náà òun gẹ́gẹ́ ní ìsìn náà ọsì dọ́dọ̀ wọn ó ní ayọ̀ká yọ̀ká kódà wà láàrọ̀ ọ̀rọ̀ rẹ̀ láti sọ ọmọ ọ ìṣọ́ máàlì aláàdínníọ̀ inú ayọ̀ká wá dún òkùnmọ̀ kó wọ́n bá ń gẹ́yìn ọlọ́run wá pé ojú mi tó ayọ̀ká ọ̀gbọ́ níjọ́ náà tó sọ wá bùn ni ọlọ́run ó ṣẹ̀ṣẹ̀ máa wá sọ̀jú tó ju ọlọ́run ló tó tẹ́nìkan kan ò mọ̀ pé ó ṣe ọlọ́run akọ̀ báyìí ọlọ́run kò wá máa ń kọ fatima wá sí inú òwú ẹni iṣẹ́ ẹ̀rí rẹ̀ bá wá fún yẹ́ fáwọlá ìkàlẹ́lì náà ọkọ̀ sí rú àwùfúsà ohun sí yàrá náà kọ́ lè dú. fàbánúkọ fatima wá sí inú hù fáwọlá ìkàlẹ́lì náà ọkọ̀ sí rú àwùfúsà ohun sí yàrá nàmà kọ́ọ̀lì dùn. ẹ máa kíyèsí
kiesi ugo ta ma soro awon oro aso ta ma si ba ara wa je le kokan won pata pata bo pe nbo wa jo si wa jo ki ya mo le da re ka de yi ta so leyin te to won o si nbe lo to lori o to ni to sa da awa so leyin re awa fi je ke lomi o mo pe alaida ni ento won o si mo amoju olodun to olodun o yan du re laarin wa jo ki ya mo Hey, Allah. Elu wa wo Olorun ti ti o di ko gbon be. Olorun lo mo. Hey. Yesu ti gbogbo ni se ri ni gese ri re. Gbogbo ni se ri ti o bi gese ri re. Afanu Olorun. Afanu Olorun. Afeni ti ba so re mi. Hey. O tun wa yato si bi pe kelomi o mo ri na mo. Elomi o kan ji mi ba ni ri na mo. Ẹgbà ní ọlọ́run rí ohun orí ló wà ní ọlọ́run ó sì gbójú lọ́wọ́ òun kò sì ní mọ bó ṣe jẹ́ ìlú àlìkìyámà ọlọ́run tó wá sọ wípé tọ́ ṣáájú ojú rẹ tí ò rí nà má ṣàkánú ọbọ ṣàkánú ṣàkánú ọwọ́ yìí ń sẹ́nu pé yìí tún kọjá ẹ̀gbà. Ẹlòmíì tó bá ra òwú tutù tó ra ródóródó tó pégede sí tó pégede sí tó pégede sí ọmọ la kejì rẹ̀ ó sì jí níjọ́ kejì kò ní rí ara pé mọ́ wọn ló ní stroke. Ọlọ́ àbọ̀ àtúbọ̀. Inú rẹ̀ ó sì máa gbọ̀n ọlọ́run máa lè àṣì ò ní nǹkan kan láà àṣà gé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 g
tun de la ni rawata ma fi si rawo Allahu kini ko ko bi yepe le lo mi o mo wi nkan si lo mo yo ma ra lo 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 su mo wi nkan si ale yin dun lagbaja le o mo o pe ko so o ama mo wo bai bai gbogbo ayida awon to wa foluju elomi be ajo ni won ro fun won o se won kan rogbe elebe fun lo pe eh ko ma ko aleyan ni o ma ko aleyan ni ah won si jo mo ko aleyan ah gbogbo la pade o ojo egu o ma pe a pade o a pade olohun gbogbo bi ti kan ba ko ma se daada a ri nkan kan so ni pa alkiyama ni ibo ile mi a ri nkan kan so nipa alkiyama a kan fe ke diye mu a ma pegare ni a ma bure ni a ma bare ni je a ma yin mu siyan ki kaluku o di ku ba n ti n sise re lo niwaju be ni n pade bo latẹyin n danu latẹyin ki kaluku wo tagbeje ọlọ́run ló já ṣọ́ọ̀tù ọjọ́ kìíyàmọ́ ọlọ́lá haúlà wàlá kò wáta ilá ilá ìlàlẹ́ ìyẹ̀lá àzíyì ẹ̀sẹ̀ jẹmọ́ mùsùlùmí tátó dìde àṣàdúrà o àmọ́ ṣáájú àwọn ẹni ọ̀wọ̀ tí a gba donation lọ́wọ́ wọn ẹ má kọ̀rọ̀ fún ẹ̀sẹ̀ ẹ̀sẹ̀ aláìwọ̀ abrazak lawal àmọ̀ṣá ọ̀dà ẹ̀sẹ̀ ẹ̀sẹ̀ àwọn ọlọ́dọ̀ àbọ̀ olóde ẹ̀sẹ̀ ẹ̀bá mẹ́rún ẹ̀jẹ̀ ká gbọ́ bá ṣe wà náà ni okùwa náà lásàdọ̀ àwọn bismillahir rahmanir rahim
الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأكرم. هو أبلع يبدو الآن هو أي بي نوبو أفلابي أبقى يدو أي بي نوبو بابا وابا بابا شيف أطبا أدوتلا أدوتلا وكان يجب ان يكون هناك امر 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 يجب ان يكون Oladejo M. R. B. Ventures, Mr. B. Ventures. Hello. Aladiwa Lukman igijagede e ba ri won Aladiwa Lukman igi Chief Oladide Bobby afa lowo yin o Aladiwa Murtaza Kule Awe Awa Bala Wala Ati Tele Kone Sin Leti Kule Awe Sodi Tedumala Papu Kone Kuma Wale Tani Taufi Kukuru Sodi Tedumala Mabo sans bénir le chanteur et il y a une point B et quand il y a un mot de trois ans oh ti mon ti tout d'un pas tout d'un pas tout d'un pas Amaleda Abdul Jabbar wan kuma bo wa Amen Bola to Bola ni Amen Bola Ahmed Bola on ko mo bo ti ike Ike on ko mo bo Ahmed Bola on ko mo bo Ndo Eyin mete ta ila ni ti bayi bayi A bo to da won ya wa Ahmed Bola Ike Gatuso Gbogbo ẹ̀yin tẹ́ ti náwó ẹ̀ náwó àpapọ̀ àwọn àfáà yìí. Gatuso ọmọ orí ìsinmi Ike
eba peke ike mo le na mi o agu pe owo ni o alajawa isola samonke gbogbo awa jamọ ẹdapẹ mọ tẹju a ṣàdúrà ẹsẹ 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 alájà wa bashira olùsàn alájà wa bashira olùsàn àti. Alájà wa Madina Adéọ̀ṣun. Wọ́n ń gẹ́tọ̀ ọ̀sán lọ́dọ̀ gbogbo ẹ̀ṣá. Ètò àwọ̀. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa alihi wa sallam. Àwọn jama sọ́sẹ̀ ẹ̀sẹ̀. Wọ́n ní owó táwọn gbà lórúkọ ẹgbẹ́ owó ẹgbẹ́ owó ẹgbẹ́ yìí. Àwọn gbà á fún ẹbí àwọn bàbá méjèèjì. Alájì wa Mukhtar Isa Alamaka Al-Adabi àti Alájì wa Abdullahi Jẹ́bẹ́ ẹbí wọn ní àwọn gbà owó yìí fún táwọn pè ní owó ẹgbẹ́ owó ẹgbẹ́. Àwọn wá fẹ́ kó fún ọ nísìnyí ìṣá ọ̀gbọ̀n ẹgbẹ́ tó mi fọ́lọ̀. Allahu akbar. Ẹ tún bá gbé tó mi fọ́lọ̀. Allahu akbar. Bí a bá ti wá gbé fún wọn tán á wà bọ́ sí inú àdúrà. Ẹ dákun ẹ má jà wò wípé ìsinú ti tó a ní olúwa kan tí ó sànú wà fọ́lọ̀. Ẹ jáde ṣàdúrà. Ẹ jáde ṣàdúrà. Tó ẹ wá bá mi pe àwọn ẹbí méjèèjì náà. Ẹlẹ́ wa mọ bẹ́ẹ̀ ti pin ẹ tètè ẹ pin. Gbogbo wa ni ká kejì mọ́. Bisimilahi rahmani rahim. Alhamdulilahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmi din. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Amin. Ẹni tí ò bá ti máa bá wa ké táǹkì yìí kèé sara wa lóde àdúrà táǹṣe yìí o torí ìgbà tá a bá wá ní àdàníyàn tó ń lọ wá fún òun ó dàníyàn o òun ò ní àtẹ̀gùn omi tútù tó tì síwájú tí ó fi ẹsẹ̀ tẹ o. A yà tún lè kùrù sí ìjọba kí kódà. Bisimilahi rahmani rahim. Allahu la ilaha illahu alhayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fi al-ard. Man dha alladhi yashfa'u indahu illa bi iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wa al-ard. Wa la ya'uduhu hifdhuhuma wa huwa al-'aliyyul 'azim. Bismillah ar-Rahman ar-Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillah ar-Rahman ar-Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillah ar-Rahman ar-Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillah ar-Rahman ar-Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillah ar-Rahman ar-Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillah ar-Rahman ar-Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillah ar-Rahman ar-Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillah ar-Rahman ar-Rahim. Qul huwallahu ahad.
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين هو تما جبه يلو سدو جبه نيسي هو تما الو مكا يلو سدو الو مكا نيسي شاء لوكو يي اجا غبي تو بي فولون الله اكبر انت جو سدو نيسي ẹyin ẹgbẹ́ success ó ṣe látọ̀dọ̀ alájíwá idris indigo muhammad awel edeli gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ́ra yín jẹ̀ yìí àpadà sí burúkú ọlọ́mọ kẹ̀kẹ̀ yìí amina ẹni bá fẹ́ kó dá fóònù náà ni kó máa sáámi o amina àpadà sí ìgbà tí ò dá ọlọ́mọ fún yín mú o amina bẹ́ẹ̀ ti fẹ́ kọ́rọ̀ yín orí gan ọlọ́dẹ kọ́rọ̀ yín mọ̀ nígbà amina ọlọ́mọ dojú ti yín o amina èyí tẹ́ ń ṣe yìí tẹ́ gbàgbé àwọn olóore yín lánàá alájíwá muhtar àtàlájíwá bàbá abdullahi jẹ́bẹ̀ bẹ́ẹ̀ ti ṣe ń ṣe yìí àfìgbẹ́ ọlọ́run fún yín ọlọ́run wọlá yìí tẹ́ ń ṣe yìí ẹ̀yin success crew ọlọ́run ọ̀bùn ní mú yín o amiina alákọ̀ọ́bá ń ṣe amiina fún wọn amiina ọlọ́run ò ní fàyè fún èèyàn mú amiina òṣèlú tàbí fọlábùsí amiina lágbára ọlọ́run ká tó pàdé níwòye ẹ̀mí gbogbo wa ni ó ti dára fún jù báyìí lọ amiina ọlọ́run sì ti ká pẹ́ láyé láàyè rọrùn amiina ẹ̀yin success crew ó ṣe látọ̀dọ̀ aládùúgbò idris iglo ederigbo indigo ederigbo gbòòyìn pátápátá àwọn òbí ọlọmọdé mo fòlú sókú mi amiina ẹyin fún ara yín náà ọlọrun ìdí ẹ tilẹ kò má ní máa sọkú amiina ẹríkò náà tó amiina gbogbo ẹyin àfa tẹwà níkàlẹ lọtùlọsì ẹsẹ ń pọ ọlọrun sàlùkọ àwọn nígbà káàbà tó fi pàdé yóò ti dára jù báyìí lọ yóò ti rọrùn jù báyìí lọ lálá haúlà wọlá wọlá الفاتحة كاسلة كفتما كتوا دنيا تواويا جماعة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين آمين lábẹ́ àníyàn re gbogbo àwọn aboyún ayé ọlọ́ba wa sọ̀wọ́ pẹ̀lú ìdùnnú amiina kí wọ́n máa bí ní wẹ́rẹ́ amiina gbogbo àwọn tá a sì wá ń tọrọ ọmọ fún oyún àníbí lọ́mọ àbíyè ọlọ́mọ bá wa fi ṣe ọlọ́ta fún wọn àwọn aboyún nígbà tí wọ́n bá bí omi ò tó ẹ̀jẹ̀ ò tó ọlọ́mọdé ìṣẹ̀lẹ̀ ńbẹ̀ o amiina omi ló pọ̀ ju ẹ̀jẹ̀ ni ò dámọ̀ ọlọ́mọdé ìṣẹ̀lẹ̀ ńbẹ̀ o amiina èmi ń dà àníyàn lèmi ń dà ń o ẹ̀yin ní kálukú dátara rẹ o آمين الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الآسرين ربنا مكتابين نعبنا كومنا من أكي أنت غير فاتحين ربنا وأبلنا من أسواجنا وسرياتنا قوة عيني وجنة لمنتكين عمارة قال الله أكبر الله أكبر قال الله أكبر قال الله أكبر الله أكبر سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين
والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. واشيتي وصلنا عند بني نبني نسالكو ني اكيني اللهم على اشرف يقول لي ركو يقول اللهم بني نقول لك تعالى اللهم صل على محمد. Let me love you, I'm sorry.